ayin temi emi olulufe yin na ni ayaba taiwo adebayo mo ekitikete asekagba irinajo wa wa si ilu itali leleyi o ati wa ni eti okun bayi eti okun la wa yi o eti okun ilu yen o la wa yi ni Brescia la wa ni disensano ni Brescia ibe la wa o te ba fe wa si irinajo ke ma salaye de be orisirisi awon eyan lo wa nbi o ero po repete a de tun ma gbera lati ilu sesano disensano yi a ma lo si Verona be e ma ba wa ka lo a fe lo wo oko to ma gbe wa lati be lori okun lo si Verona o abi e ma ba wa ka lo o e ma ba wa ka lo gbogbo awon eyan to wa ni eti okun e ma ma ri won ni okan ojo kan bayi bi mo ba se nlo be ni o e ma ti gbe ero amohun wa wo ran yin kuro nbe o a si nbo eyin temi oko ti a fe lo wo niyan o to ma gbe wa kuro ni ilu disensano lo si ilu Verona to tun ma gbe wa koja to tun ma gbe wa kaakiri awon to sese de leleyi e ri won be yen awon to sese de leleyi o se ti ri won be yen ele sa wa na fe lo wo niyan se ti ri awon olopa ilu won bo se lo ra duro won ki ba yan ja won ki gbero owo lowo eyan won ki se kokan abe ri nkan be yen wa le rora mu wa wole layo asalafia pelu irorun lo ba de abe ri se ti ri nkan be yen o niyan o o niyan o gbogbo awon to kiu nisin ton to nisin ka fe ra ticket ka fe ti wole ati n lo be yen o ati n lo awon eyan to kiu niyan awa lokan bayi ati fe ma wole lo wole sinu oko be yen o eyin temi ati fe ma wole be yen ati ra ticket wa iwe irinna ta ma fi wo oko yi ati ra ati fe lo wole be yen awon eyan ti wole oko yen lo wa nbe yen o o lo wa nbe yen o e ma ti kuro nbi o a si npada bo ehe a ti wa nu oko ta fe wo bayi o oko ta fe wo leleyi se ti ri beyen awon eyan ti joko e ti ri nkan e ti ri bayi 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 ire ajo wa yo ni tumo o ba ma salaye fun yin ni ipari gbogbo ire ajo na ati ri ba ati ra awon to joko ati ra awon eyan ba to joko o ti lo sada awon eyan mi be yen si ra awon eyan to joko ni ko ojo kan se ti ri won mo ti lo sada awon eyan mi be yen se ti ra awon eyan to joko se ti ri won se ti ra awon eyan to joko se ti ri won ati wa nu oko o awon eyan fe joko niyi o awon baba wa niyan baba wa baba Filipo awon lo joko yi awon niyan o baba e ba wa ki awon lolufe wa o e ba wa ku won o awon mo wa niyi o awon baba wa niyan o won ti joko awon mo wa niyi o awon mo omo ikitikete awon niyi o bikin wa niyan o ogbeni ayodeji e ki wa o awon eyan wa niyan o e seun o e seun o e seun o e seun o ololufe wa lo nbo yen o akowe wa niyan o omo ba adeponmile ohun lo nbo yen o ohun lo nbo yen o ohun lo nbo yen o a ti wa ninu oko bayi o a ti fe joko a tun ma ri e ma ti lo o a si nbo oko oju omi ti gbera bayi o a ti wa lori omi bayi o ti gbera o a ti bere si ni rin bayi o o awa ebi eto lede ekiti leleyi o ti a n pe ni ebi alayo awa niyi o e ba mi káwọn olólùfẹ wa o káà ti gbéra o
Oyin kosala omo ekete ki ololufe wa o
ki won o di ede Yoruba. Bawo ni se gbogbo e. E ba se yonu. O si ma soro. Abi ko ye yin. O nti ju ni o. O nti ju ni o. Ayin temi e ma gbagbe o e ma gbagbe nkan ti mo so fun yin o dupe te ra fa wa si irajo ba wa si bi ti gogo bi ta ti fi yan yin ibe dara o ko se wu rara o e gbadun ara yin nkan to ba wu ni to ba fe le ma se nbe to ba fe le ma je nbe te ba fe se wa si holiday yin ni ilu Italy ara won bi to te ma lo niyan o ti o si wahala be yen ni I want to be ya o. Awon ebi eto lede ekiti ni ya o. Awa ni ya o ati de laye atalafia o. Oluwa seun o. Ati de o. Ka wa ma pada si ibugbe wa ni bayi o. E seun o. Adupe o ejo e ma gbagbe o. E ba wa pin eto yi ke de ba wa like e. Eyin te ti subscribe sori eto wa lede ekiti. E ba wa subscribe si o ti yin ada o olorun a se ninu ise yin o e seun ati pada sile o awa ni yi le ti suba ati pada sile e se o adupe o eyin ololufe wa e seun o adupe o e ba wa pin o ke je ki gbogbo awon eyan mo be yen ni o sise esiku o a ma pade e seun adupe o o dara o yokun o dabo wa tun aje kan ra o.